àkókò mi mà rè Olúwa, àkókò ayọ̀. Wọn náà máa sọ bẹ́ẹ̀. Bàbá bá mi ṣe fàrùn yá o, bá mi táyé mi ṣe, bá mi táyé mi ṣe Olúwa, bá mi táyé mi ṣe. Lójú gbogbo àwọn tó ti rò mí pé bá mi táyé mi ṣe, lójú gbogbo àwọn tó ti rò pé àwọn ti ṣe mí pa, bá mi táyé mi ṣe, bá mi tún lé mi ṣe, bá mi tún ṣẹ́ mi ṣe, tún ayé ọkọ mi ṣe, tún ayé àwọn ọmọ mi ṣe, tún ìgbéyàwó mi ṣe, tún omi ara àti ẹ̀jẹ̀ mi ṣe, tún mi ṣe látorí dé àtẹ́lẹsẹ̀. Gbogbo ohun tó ti bàjẹ́ nínú ayé mi tí àwọn ìka ti bàjẹ́, Olúwa bá mi tún ṣe. Gbogbo ògo mi tó ti jí lọ, Olúwa dá padà fún mi. Àkókò mi mà rè, àkókò ayọ̀ o. Bàbá bá mi ṣe fa ọ̀run ya, bá mi táyé mi ṣe sọ̀kò Olúwa. Lọ́dún yìí o gbúdọ̀ tún ayé mi ṣe, lónìí o gbúdọ̀ tún ayé mi ṣe, lónìí o gbúdọ̀ tún ìpín mi ṣe. Lọ́dún yìí èmi náà gbúdọ̀ gbéyàwó, máa sọ bẹ́ẹ̀. Lọ́dún yìí wọ́n gbúdọ̀ bá mi yàyọ̀ ọmọ, mo gbúdọ̀ kó mọ jáde, èmi náà gbúdọ̀ kó lọ lé tèmi, èmi náà gbúdọ̀ donílé, èmi náà gbúdọ̀ dọlọ́mọ, èmi náà gbúdọ̀ dẹni tó láya, èmi náà gbúdọ̀ dẹni tó lọ́kọ, èmi náà fẹ́ rè ìlú òyìnbó. Lọ́dún yìí Olúwa bá mi ṣe, tèmi náà dẹni tó nílé tuntun, tó ní mọ́tò tuntun, tó ní ìgbéga tuntun. Èmi náà gbogbo exam tí mo ṣe tí mi ò pass, mo gbúdọ̀ pass lórí àga ẹ̀sùn tí wọ́n gbé mi kalẹ̀ sí. Mo gbúdọ̀ dìde kí n tún bẹ̀rẹ̀ sí ní ṣe bí ó ṣe yẹ kí n máa ṣe. Olúwa bá mi ṣe, bá mi tún ayé mi ṣe, bá mi tún ìpín mi ṣe. Gbogbo tó ti bàjẹ́ nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi, nínú iṣẹ́ mi, nínú ìpè mi, nínú iṣẹ́ mi, nínú àgọ́ ara mi, nínú gbogbo ìkóríta ayé mi, Olúwa bá mi tún ṣe. Gbogbo agbára ni ó lò ní kó fi bá mi ṣe, káyé lè mọ̀ wípé mo lólúwa o. Gbogbo agbára ni ó lò, ẹni tó bá máa pa ni kó padà nù lórí ọ̀rọ̀ mi. Gbogbo ẹni tó ní pé tí wọ́n bá ṣì wà láyé sẹ̀, pé nǹkan tí mò ń béèrè pé kò ní bọ́ sí, pé nǹkan tí mò ń fẹ́ lọ́dọ̀ rẹ pé wọ́n ní jẹ́ ó ṣe ṣe, Olúwa pa wọ́n dànù. Gbogbo ohun tó fi jẹ́ Ọlọ́run ni kò fi yanjú ọ̀rọ̀ mi lọ́dún yìí. Olúwa jọ̀wọ́ dìde, wọn àṣẹ àti agbára wá sínú ayé mi lónìí. Olúwa wọn àṣẹ àti agbára wá, sọ pé Olúwa wọn àṣẹ àti agbára rẹ sínú ayé mi, sínú ayé ọkọ mi, sínú ayé àwọn ọmọ mi, sínú iṣẹ́ mi, sínú ìpè mi, sínú iṣẹ́ ìránṣẹ́ mi, sínú ìgbéyàwó mi, sínú àgọ́ ara mi, sínú ẹbí mi, kí o fi ṣe ohun gbogbo tí ṣe tiwa láṣẹ pé ní orúkọ Jésù. Dìde bí ológun kí o gbẹ́jọ́ mi wí Olúwa, dìde bí ológun kí o gbẹ́jọ́ mi rò, fọwọ́ agbára ìyanu rẹ gbé mi dìde. Níbi tí ayé fi ogun ayé dá mi gúnlẹ̀ sí, gbé mi dìde. Bí tí wọ́n gbé mi pamọ́ sí tògótògó, ẹ̀mí mímọ́ mú mi já gbangba, gbé mi jáde tògótògó, gbé mi jáde tògótògó, bí ọkọ mi jáde tògótògó, bí àwọn ọmọ mi jáde tògótògó. Dìde tógúntógún, ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe, akọni lójú ìjà. Dìde tí ìjà ti já, Olúwa Ọlọ́run àwọn ogun, lórí ayé mi, lórí ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi tó wọ̀ ní àgbáyé. Dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi o, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi, kó wá ṣèrànwọ́ fún mi. Bàbá ṣèrànwọ́ fọ́kàn mi, torí ìwọ lèmi gbójúlé. Ṣé Ọlọ́run ìwọ náà gbójúlé? Máa sọ bẹ́ẹ̀. Bàbá ṣèrànwọ́ fọ́kàn mi, torí ìwọ ni mo fẹ̀yìntì o. Bàbá wá ṣèrànwọ́ fọ́kàn mi. Sọ pé Olúwa, àwọn ẹgbẹ́ mi ń ṣe rere, èmi náà máa ṣe rere. Olúwa, orin yẹn sọ pé àwọn ẹgbẹ́ mi ń ṣe rere, èmi náà máa ṣe rere. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ mi bímọ lémọ́, èmi náà máa bímọ lémọ́. Àwọn ẹgbẹ́ mi kọ́lé mọ́lé, èmi náà máa kọ́lé mọ́lé. Mi ò ní wòran ológun láyé. Èmi náà máa ṣe rere, èmi náà máa rógo tèmi lò, èmi náà máa mú ìpín ṣẹ. Mo máa dán tọ́lọ̀ ní máa dà, mo máa lóhun tọ́lọ̀ ní máa ní, mo máa débi gíga tọ́lọ̀ ń ṣe fún ayé. Máa sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ mi, ọkọ mi, iṣẹ́ mi, ìpè mi, a máa lùyọ. Orí wa máa gbé sókè, orí wa máa kọ̀kè, orí wa máa dorí àpèsè. Wọ́n máa ṣe wá lógo nínú ìran yìí. Wọ́n máa bá wa náà yayọ̀ ohun rere. Èyí tí mo bá àwọn èèyàn yayọ̀ ohun rere, ó ti tó gẹ́, èmi ló kàn kí wọ́n bá mi yayọ̀ ohun rere. Lọ́dún wọ́n máa bá mi yayọ̀ ohun rere, wọ́n máa kí mi kú oríire, wọ́n máa bá mi gbégbá ọpẹ́. Máa sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àwọn ẹgbẹ́ mi bímọ lémọ́, èmi náà máa bímọ lémọ́. Àwọn ẹgbẹ́ mi kọ́lé mọ́lé, èmi náà máa kọ́lé mọ́lé. Àwọn tí a jọ bẹ̀rẹ̀ wọ́n ti lọ síwájú. Àkókò mi mà rè o, èmi náà máa ṣe rere. Àkókò èmi àti ẹlẹ́lẹ́ lọ́dún yìí a máa ṣe rere. Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀, àrá ọ̀run máa sán pa wọ́n ni lórúkọ Jésù. Àmín.